ọkọ lágbára lórí ìyàwó rẹ̀ kó sọ pé kó máa ṣe lọ́hùn kí ni tí ọkọ ń pa ìyàwó rẹ̀ láṣẹ tọ́ba ti jáde ẹ̀mẹ́jì àti ẹ̀jẹ̀ mo fẹ́ ní ìfẹ́ kọ́ ọmọ ìṣẹ̀yàn kan ta di 6 o tètè máa wọlé o no tọ́ba ti jáde lọ mọ́ di 7 ta o bákan náà ìfẹ́ kí gbogbo àwọn dáadáa ní ìfẹ́ kọ́ máa bínú sáwọn èèyàn o máa káwọn èèyàn mara o lórí àpẹ̀lú àwọn èèyàn máa ọ̀rọ̀ tó dáa ni wọ́n máa sọ mọ́ bu yẹn o mọ́sẹ̀ ẹ̀kẹ́ ebú o mọ́dàgbàlagbà fi o àwọn ọ̀rọ̀ dáa obìnrin gbọ́dọ̀ máa tẹ̀ láṣọ ọkọ rẹ̀ ìdá àmọ́rọ̀ ha nígbà tọ́kọ bá pa láṣẹ òde ní ẹlẹ́ẹ̀kejì wà á ń tutí àhú obìnrin gbọ́dọ̀ máa tẹ̀ láṣọ ọkọ rẹ̀ nígbà tọ́kọ bá ti ń bùkátà sí jàmáà ibi ìgbẹ̀ẹ̀lẹ́gẹ́gàn pípọ̀ jàmáà tí ọkùnrin tí ó bá sí ojúṣe sí obìnrin sóbìnrin lè kọ oorun fún nítorí pé ànábì ní ayyuma mra'atin èyíkéyìí obìnrin tọ́kọ rẹ̀ bá pè sórí ibùsùn tí ó wà dọ́kọ ẹ̀ lóhùn láti fi máa fi mú ẹ̀dánrin la'anati al-malaikatu hatta tusbiha tí ilé ẹjọ́ ní èèmá ọlọ́run ó pàṣẹ fáwọn áńgẹ́lì kan wọ́n máa gbóbìnrin yẹn ṣépè ṣùgbọ́n rú ọkùnrin wo ọkùnrin tó náà dúó lójú ẹnu àlà ọlọ́run ọkùnrin tí è ṣe paníkú ọkùnrin tí è ṣe pinlẹ́mì ọkùnrin irú obìnrin yìí náà yóò sì ní ẹ̀tọ́ lọ́dọ̀ ọkọ rẹ̀ láti lè sọ pé in tó mú mi kọ̀rẹ́ o tí ó bá ti síyùn ẹni ìbínú sí ọlọ́run ló bí ọ máa jẹ́ ọlọ́run mọ́ sí àwọ̀ bẹ́ẹ̀ o káwàá mọ́ lọ èèwọ̀ ni nínú Islam kéèyàn máa súnmọ́ obìnrin níbi àti máa súnmọ́ obìnrin tóbìnrin bá wà off solat obìnrin tí ó bá nírun olórí burúkú ọkùnrin ní máa sọ pé wọ́n máa súnmọ́ ní ìsúnmọ́ gbogbo ní tàbí fẹ́ máa jọ sí ká máa ṣe ṣùgbọ́n èèwọ̀ ni nínú Islam ìtọ́lọ̀wọ̀n ọba ní ká máa fi sin táì rójú rẹ̀ òde ní ẹlẹ́ẹ̀kejì jàmáà ẹ jẹ́ ká ṣọ́ra níbi ìwòkúwò ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ dọ̀tọ̀ ọlọ́mbà ìwòkúwò ó ti jí kíráǹkì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọjá ìwòkúwò ó ti sọ lómi ìdẹ́ntàdùwárí ọ̀gbàmá lórí social media lórí igbá lórí àwo kábọ́kọ́rọ̀ káàmà gọ́gbùgọ̀kúgọ̀ gbogbo rádàrádà yìí ó ti padà sọ ọ̀pọ̀lọpọ̀ lé aláyọ̀ dìlé ẹlẹ́kún jàmáà àfà tí ń kọ́ máa ń kéwú òníwá wọ́n ń kó àìmọ́ iye ọ̀rọ̀ wá nígbà bá yanjú ẹ̀ lẹ́wàá rí wípé ọkùnrin ó ti dìdìkudì lórí ìwòkúwò tí wó ìyàwó ò nítumọ̀ mọ́ kéṣìṣì oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ jàmáà iná sún àwọn èèyàn débi kí wọ́n máa súnmọ́ ẹlẹ́tọ̀ wọn tàbí wọ́n máa jẹ́ ń pa wọ́n fẹ́ súnmọ́ níbi tá a ti ń ṣe nọ́mbà 2 èèwọ̀ ni kí lè rí wa adúgbò sọ́wọ́ kò lọ sọ àbànjọ́ kan ó ń ṣe ọlọ́run sọ wípé mali'unun ẹ̀sọ̀ fọ́ntọ̀n tí bá ń fà kò ní tóra wọn mali'unun ẹ̀sọ̀ fọ́ntọ̀n tí bá ń fọ́n kò ní dún fún mali'unun ẹ̀sọ̀ fọ́ntọ̀n tí bá ń lù kò ní yọ mali'unun tí bá ní kí ọlọ́run rẹ̀ yóò máa jìnà sí kí ọlọ́run man ya'ti zawjatahu fi dubriha gbogbo ọkọ tí bá máa ń súnmọ́ ìyàwó rẹ̀ níbi tá a ti ń gbọ̀nsẹ̀ olórí ibú ni ó yàtẹ̀ ẹni tọ́lọ́wọ́ bínú sí ni yóò máa dẹni ẹ̀yìn ni kò ní ní àṣeyọrí rẹ̀ báyìí ní sàlúkà sí kejì Ànábì ti sọ kí ló dẹ̀ máwọn èèyàn bẹ́ẹ̀ ìrìkúrì ìwòkúwò o ní wọ́n fi sọ pé nǹkan kan ọ̀tá lọ́rùn ìkẹ́mìnà tó fẹ́ sí kí ni o na fẹ́ fi jí èèwọ̀ ni o obìnrin kan gbọ́dọ̀ gbà fọ́kọ rẹ̀ bẹ́ẹ̀ èèwọ̀ ni ọkùnrin kan gbọ́dọ̀ máa àpúlẹ̀ rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ síyàwó rẹ̀ èèwọ̀ ni nínú tí máa máa wùjọ tí ilé nìkan tí ó dàrú àwùjọ dàrú gbogbo tí ó dàrú ọ̀pọ̀ ó di méjì ẹlẹ́ẹ̀kẹta alìídìnù bìdùkúlì bẹ́ẹ̀ gbogbo obìnrin tí ń wójú rí Ọlọ́run kò gbọ́dọ̀ sílẹ̀kùn lé ọkọ rẹ̀ lẹ̀ àfẹ́ntọ́ kọ́ bá yọ̀ǹda fún ọkọ lọ bí iṣẹ́ ó dé padà ọwọ́ bá ọkùnrin tí ó màrí lórí bẹ́ẹ̀dì ẹ̀ ìyàwó ẹ̀ wá sọ fún pé cosmate òun ni ọ̀nà ìgbẹ̀ọ́ káàrí ní ìyóní ààrẹ ẹ̀yìn ọkùnrin ti máa ń gbóná jù sẹ́fíìsì láti mara sójú yìí ti lọ láàrin sójú yìí ti lọ láàrin èèwọ̀ ni ẹlẹ́ẹ̀karùn-ún gbogbo obìnrin pátá
tó bá fẹ́ gba àwẹ̀ ẹ̀rí pé tí àkànbẹ tí wọ́n ṣe fún wa tí àyẹn tó ṣe tí wọn ò ṣe káwọ́ wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn tí àwọn èèyàn ni wọn ò gẹ́ẹ̀tì wọ́n ní kọ́ọ̀lá ṣe tí àì gbogbo tí a bá ti ń kà ń bẹ̀ ọlọ́àtàndì kìí sọ ṣéwù lọ sọ wọ́n wá ń sọ ń bẹ̀ ẹ bá súnmọ́ ìyàwó rẹ̀ níjọ́ iléyá tó bá dọ́mà ọmọ gbọ́bẹ̀ kí ni ẹ bá súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn gan tó bá dọ́mà àfihàn òbí ẹ bá ní wàláhì ìrọ́lá àwọn àlámàrí yìí ọkùnrin àti obìnrin tí a ń jẹ́yàwó tí a ń jọkọ̀ síra wọn aláàlì ara wọn ni wọ́n mú súnmọ́ra wọn lóru ọ̀sán ni ó àárọ̀ ni ó ọba adẹ́dà sí ní aláàlì fan tí ó bá jẹ́ pé obìnrin ò nírun tí ó sì jẹ́ àwọn àyè tọ́lọ́wọ́n bá ṣe léwọ̀ nìkan kí lè rí wa àwọn èèyàn wọ́n máa ń wà pẹ̀lú sàlám wọ́n máa kẹ́kọ̀ọ́ ẹnìkan wọ́n ń pè ní Sọfwan ibn Mu'attal ad-Dhakwani fún As-Sulami sahabiyun jalil ọwọ́ mọ̀ sàlám jọ́nà ó ní ya Rasulullah ìrí ànábì ẹjọ́ ọkọ mi wọ́n wá fi sọ nǹkan mẹ́ta lọkọ mi ń ṣe tí ọ̀dá àríwí ní kíni ọkọ rẹ̀ náà sì wà ń jòkó kò tí ẹ̀mọ̀kọ́kọ́ ń bẹ̀rẹ̀ nàbí gẹ kí wọ́n tó kẹ́ Abu Sa'id ní ọkọ rẹ̀ gán bẹ́ẹ̀ jòkó ó ní nǹkan àkọ́kọ́ ìdásọ káàmì yẹ̀dúnmìíràn sọ̀lẹ̀ tí ń bá ti kírun báyìí ọkọ mi máa ń ná mi ẹlẹ́ẹ̀kejì wàyífà dírò ìdásùn tí ń bá ní mo gbà àwẹ̀ láti fi wójú rí Ọlọ́run ọkọ mi ò rí pò ń jalágídí bẹ́ẹ̀ sì sẹ́ ń wọ́yìn wà káàmì la yusalli subha hatta tatlu shams ọkọ mi è kásùbà àgbà tó rùn bá tó yọ láàrọ̀ àníbì ni Sọfwan bóde oríṣẹ́ Ọlọ́run ni mo fẹ́ bí ọ́ ní béèrè kan ìrẹ́ Sọfwan kí ló tọ́ mọ́nà ìyàwó rẹ̀ tí bá ń kírun nulé ó ní ẹnusà sàlám ó ní obìnrin yóò máa dúó kóhùn fi kírun kò ní kírun rẹ̀ tó ń bá ti wá kírun súrọ̀ tó ń bá kalẹ̀ yìí Fatiha tó ń bá ti bá kírun tiẹ̀ ìlò náà kà mo sì ti rí pé tó wá jẹ́ pé súrọ̀ kankan náà lájọ kà á jẹ́ pé ládàá ẹyọ kan náà ó pè méjì fáwa méjèèjì ànábì ni ta ń sọ bá ń fọ kápẹ́ súrà kan lọ́n sọ̀kalẹ̀ tí ògbó fi ń kírun ó ń kálukú ọmọ gbàládà ìlọ́tọ́ ọ̀tọ̀ ni ó lóun ọmọ padà ẹlẹ́kẹ̀ẹ́ kí ló tó fi ń nà nígbàtí ọba ń gbáwẹ̀ fọ́lọ̀ ó ní ànàbí ìyàwó mi yìí àwẹ̀ ní sáà níjọ ojúmọ́ àwẹ̀ o wà á nà rọ́jùlù ṣáàgbọ̀n ọ̀dọ́dẹ̀ mímí eyín ẹnu mi pé mọ́ ọ̀sẹ̀ mọ́rí náà pẹ̀ àwọn ẹ̀mí wà fún pa inú èmi fi máa jàláwẹ̀ àbí ìwà dojú kò obìnrin yẹn wípé ìwọ ló jẹ̀bi o látòní lọ ọkùnrin kan ò gbọ́dọ̀ wà nílé láì travel kíyàwó rẹ̀ ọ̀fẹ́ gbáwẹ̀ tí èsàwì ọ̀rẹ́ yàn àfi pẹ̀lú kọ́gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀ àyè sí ìfòrú gbáwẹ̀ ọ̀sán la fi máa ń gbáwẹ̀ a sì pé tánì bí ìsọ̀nù wípé ẹ̀tọ́ náà ni ìyàwó jẹ́ sọ́kọ rẹ̀ kọ́dà kọjọ́sàn ẹnìkan ní òye o ẹnìkan níyàwó méjì ọwá ń sisi ọdẹ yóò wọ́sẹ́ ní 5:30 rọ́lẹ̀ yóò kú òní 6 láàárọ̀ ẹ̀dàkùn ọdẹ òru ní ọmọ pínlẹ̀ ní àwọn ìyàwó rẹ̀ ní àbọ́sàn ọ̀sán ni o ọ̀sán ni ọ̀sán ṣé gbogbo àfíntà wá rí ọdẹ ní bíyàn rárá o àbọ́dẹ òṣètò ó ń ṣètò mẹ́lẹ̀ ìdán eléyìí àmọ̀ wípé kèé sọ̀rọ̀ náà òun ni gbọ́rọ̀ rẹ̀ ní paríparí Ànábì sallallahu alaihi wasallam ọwọ́ àpè àwọn obìnrin ó ní obìnrin kọ̀ọ̀kan kó wu ọkọ rẹ̀ kọ́kọ́rọ́ àlìjànnú obìnrin kọ̀ọ̀kan ara ọkọ ẹ̀ ni ó ti sí kọ́kọ́rọ́ iná obìnrin kọ̀ọ̀kan náà ara ọkọ rẹ̀ ni ó ti sí gbogbo obìnrin tí ọkọ ń tẹ́ lọ́rùn tí ń ṣe gbogbo ojúṣe fún tó ń dúó pé wọ́n máa pín lẹ́mì ọba dẹ́dà oníkànnàbí ọ̀sọ́ pé olóòní rọ́nà lọ tọ́jọ́ gbẹ̀rẹ̀ kíámà àwọn bẹ̀lọ́ tọ́jọ́ àtàwà àtẹ̀yìn kó sì wá jẹ́jẹ́ gbogbo obìnrin tí ọmọ agbọ́ ọ̀sọ̀kọ lẹ́nu àwọn kan ti dúó lé lọ́rùn kí n parí ẹ̀ pẹ̀lú àdífì tí ìmáàmù Tirmidhi bá wà alìsọ̀sálàmù wà ní ìjọ kan ọwá rí obìnrin kan ọ ń sọ fọ́bìnrin yẹn wípé bóòlù sí rí sọ́kọ̀ rẹ̀ ó níwọ̀n bá ń tọ́bàrán bá káwọn ń ṣe èyí tó bá sí lè ṣe wọ́n fi ilẹ̀ ọbìn ọkọ̀ rẹ̀ làlìjẹ̀ náà rẹ̀ ọkọ̀ rẹ̀ náà rẹ̀ ibi ọba fẹ́ sọ̀rùkà ó ní kó sí kí ni ó ní kọ́ máa wù lára ọkọ̀ rẹ̀ ọba adẹ́dàdákun àwọn tí wọ́n sopọ̀ tí wọ́n já padà àwọn èèyàn náà péjọ ń jọ tí a náà àpéjọ lónìí méje kí igi ọjà lẹ́lẹ́ àpéjọ lónìí méje kí igi méje ọ̀dọ́rùn lẹ́lẹ́ àpéjọ sí pípẹ́ dùn lẹ́nìí méje a máa padà máa fi òògùn lera wákàtí pé ọlọ́run wájọ tí igi ọba túká
tọkọ ń gbọ́ra wọn yé tí àwọn gbọ́ra wọn yé lára àwọn nǹkan tó ọmọ tó ń fi tú igi òun ni akúmù kọ́ ọmọ fọmọ sáàrin ọlọ́ndọ̀ jáde méjì wọ́n wọ́n ma ti o wọ́n lẹ́dà ní kàṣẹ rẹ̀ méjì wọ́n wọ́n ma ti o wọ́n lẹ́dà ní kàṣẹ rẹ̀ méjì wọ́n wọ́n ma ti o náà wá bá ní gbọ́n méjèèjì lásìrí ní kọ̀rọ̀ ní gbangba jẹ́ wọ́n máa gbọ́wọ́ náà ọba yé jẹ́ wọ́n máa ṣèfẹ́ ẹnu rẹ̀ jẹ́ kí wọ́n máa gbégbèsẹ̀ tí wọ́n máa rí ọ̀nà rẹ̀ ní gbogbo ọba mọ́sọ̀ wọ́n di ẹni èṣù méjì èṣù orí máa mú gbogbo atàbẹ̀ndì náà méjì àwásíjọpọ̀ yìí kákábà máa burú lẹ́yìn ẹ̀rù dáadáa tó ti ṣe fún kárùkú tó débì jí ọmọ ìlékún èyí tó máa ṣe fún àtàwákò mìíràn jí ọmọ ìlékún bí haqqi la hawla wala quwwata illa billah